tó mo tún kí yín lọ́kùnrin lóbìnrin o, mo kọ́mọdé mo kágbàlagbà mo kóyún inú mo ká sẹ́ẹ̀dí, mo sì bẹ̀yìn tẹ́lẹ̀dùmarè kúlé ayé lé lọ́wọ́, ẹ ti ní kí n máa lọ pé kò ní séwu, bọ́mọdé bá júbà yóò rò kó dalẹ̀, mo júbà tò ní jẹ́ kí bà mí ó ṣẹ o. Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba ńlá tí fọba jẹ, ọba tó sòjò, ọba tí sọ̀dá, ọba tí sọyẹ́ tí ó ṣèkan bí ooru, mo júbà rẹ bàbá mi o. Abíọ́dún lèmi ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Kí ni wọ́n máa bá wa sọ̀rọ̀ lé lórí lónìí? Àṣìpa òwe nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé púpọ̀ nínú òwe tá à ń lò nílẹ̀ Yorùbá lónìí òun ni wọ́n ti dorí ẹ̀ kodò, tó jẹ́ pé ìtumọ̀ rẹ̀ gan-an ó ti sọnù pátápátá. Ohun tó bani lọ́kàn jẹ́ ni pé ọ̀pọ̀ nínú àwọn tó wá ń pa òwe ọ̀hún lóde òní gan-an wọn ò mọ̀ túmọ̀ rẹ̀, pàápàá wọn ò mọ̀ wípé àṣìpa òwe làwọn ń pa. Irú òwe bẹ́ẹ̀ pọ̀ lọ jáǹtirẹrẹ, ṣùgbọ́n wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ẹ jẹ́ ká máa mú lọ́kàn kòjọ̀kan. Èyí tí wọ́n bá yín sọ̀rọ̀ lé lórí lónìí ní ọ̀pọ̀lọpọ̀ Yorùbá lóde òní máa ń pa pé olóòótọ́ kì í lẹ́ni, olóòótọ́ kì í lẹ́ni. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé báyìí kọ́ ni wọ́n ṣe ń pa òwe náà láti ìpìlẹ̀? Bóyá ẹ̀yin náà ti ẹ̀ jẹ̀bi òwe náà, bóyá bẹ́yìn náà ṣe ń pa á títí di wákàtí nìyí pé olóòótọ́ kì í lẹ́ni. Bẹ́ẹ̀ kọ́ lòwe náà o. Bí Yorùbá ṣe ń pa òwe náà láti ìpìlẹ̀ rèé, Yorùbá ní olóòótọ́ kì í lẹ́ni, olóòótọ́ kì í lẹ́ni. Ohun tí èyí túmọ̀ sí ni pé ẹni tó bá ń sọ òtítọ́ tó jẹ́ pé olóòótọ́ ènìyàn ni, irú ẹni bẹ́ẹ̀ kì í lẹ́ni lẹ́yìn, nítorí pé àwọn èèyàn máa yẹra fún un. Ìdí nìyí tí Yorùbá fi máa ń sọ pé olóòótọ́ kì í lẹ́ni, kì í ṣe pé olóòótọ́ kì í lẹ́ni, olóòótọ́ kì í lẹ́ni ni. Olóòótọ́ kì í ní ènìyàn lọ́dọ̀ tàbí kì í ní ènìyàn lẹ́yìn, torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń yẹra fún olóòótọ́ èèyàn ni Yorùbá fi máa ń sọ pé olóòótọ́ kì í lẹ́ni. Tó Bíọ́dún lèmi ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Ọmọ olómù ni mí, ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo. Ọmọ bẹ́wúrẹ́ sọnù lómù, ẹ má mú lọ̀ wá, bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Àgùntàn ló sọnù lómù, ẹ má fi lọ̀ wá, bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Obìnrin rọ̀gbọ̀dọ̀ ló sọnù lómù, ẹ má rìn ẹlẹ́sẹ̀ wá, ẹlẹ́sìn ni kẹrin wá, bàbá wa ló fi ṣaya ní mẹ̀sí àga. Ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé, tá a tún máa mú àkọ̀tún wá fúnra wa. Ó dìgbà kan náà.